ẹgbọn mi lọjẹ bàbá mi lọjẹ mo kúlẹ mo ní ẹgbàdúrà fún mi kí n tó máa lọ gbogbo lọ́jọ́ bá mi sọ̀rọ̀ kó ṣẹ́jú mánu ṣùgbọ́n bíbélì sọ̀rọ̀ kan nínú ìwé òwe ó ní ẹ̀rí jẹnu ṣùgbọ́n lọ́dọ̀ àbí bẹ́ẹ̀ kọ́ ṣùgbọ́n ìṣubú òṣìkà ẹ̀kọ́ tó bá ti ṣú báyìí kò lè dìde mọ́ sẹ́ńtàtì sẹ́ńtù bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan ó ní bó tilẹ̀ kọsẹ̀ a kì yóò ta á nù ó lè kí ni a ó tún gbé dìde ó kọ tí mo tún gbọ́ fún lọ́dọ̀ bàbá jẹ̀mú lẹ́yìn ni wípé oníṣègùn ọmọ mi aláwọ̀ ọ̀rẹ́ ọmọ mi ọ̀rẹ́ mi ni ojú olúwa mo ní mi ò kí n bá oníṣègùn ṣe àbí dàbí tọ́mọ sọ mo ní ṣùgbọ́n láti bá dáwọ́ lóhun àìmọ́ kó mu àkókò pa mí dànù àjọ̀dún ọdún kọkànlélógún yìí gbogbo àwọn tọ́lọ̀ ń kó ti mi ọlọ́run o bíbí ìṣòro kan ó ní bàbá kó pa mí kó lébi dáwọ́ nìyí ó ní kò sí àwọn tó ṣe pẹ̀lú àdìgí ni àfijì lẹ́sìn ọmọ ìwé mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run alàgbẹ́sẹ̀ mi george ìgbà tí mo mọ ọkọ bá ẹjọ bàbá yìí wọn làwọn ọmọ wálé ìjọsìn bàbá àlàbí ìjọba sẹgbẹ tí ní ṣílẹ ọmọ ní sá mo bá bá wọn kiri ni nígbà tó wà ní fisbee park láti bẹ̀ lọ sí jọ́pù ní east cross mo ń tẹ̀lé wọn lé kọkàn náà bí olórí ìjọ làwọn náà lẹ́bí olúwa káàdé. Ẹ olúmídé àbí ẹgbẹ́ olúmídé ẹgbẹ́ ọ̀húnda èmi mọ̀ ń gbájú ẹ̀ láti bàtí mo ti mọ̀ omi mẹ́ta ni mo kọ ó dẹ̀ kọ́ ní ẹgbẹ́ mi ṣẹ́ni gbogbo ń gbọ́dọ̀ ní ọkùnrin bá ń ṣe máa kọ́ sílẹ̀ o ṣẹ́ni ìwà aṣọ ni o ìjọ tó mo bá ti bọ́ dànù lára ẹ̀ ó tán nìyẹn ju gbogbo ẹ lọ gbogbo àwọn mi pátápátá ọlọ́run yàn láti mi lọ. Mo dúpẹ́ ṣùgbọ́n ìjọba fi fún mi ọlọ́run pa wọ́n ẹ wo ohun yìí ẹyẹ ìyẹn ọlọ́run bàbá àlàbí bàbá ẹ ti di bàbá ẹ ti dé ikú yìí lọ bàbá ọ̀rọ̀ tẹ sọ fún mi ohun mo ń ṣe o ṣé kí máa bẹ̀rẹ̀ sọ lórí mo fẹ́ mi.
Jesus Oluwa wa. Jesus Oluwa wa. Gbogbo awon to ba gba gbadura ba role. Ka role. Abraham o jo ko ba mi sha ni adura. Amen. Oluwa gbadura fun won. Amen. Sure fun won. Amen. Ti bere won lo Oluwa ba mi se. Amen. Oluwa se. Amen. Oluwa se. Amen. Ke ma sha ni adura. Eyan kọrin kilẹ kọ 824 jẹ kalaye lọ Jesu